omo ti ya mi nto lowo o ku ojo kan to ba pe 41 days ya mi jaje kuro laye every kan ni won pe mi pe ki ba won soro sita won ni ojo on se on na won gbe ni akobi ya won ibe la won lo ngbe pe ta won ba ti lo se agbe toro wu ta won ma fi jeun ninu ile ko ni fa won lo nje ni akobi ya won yen o sa fi ya je awon atomo yen ni awon arajugbo wa wo pe a se elebi mi ni ato san ti eyi ni un so pe un lebi mi an ba ko dawo jo an ba fohun ma lo be igba to n de be yen ni ohun wa lo si ilu yen igba to n de be eniye fohun si ile iwe ni inu oko inu abule nigba to ya omu wa si gboro mo da keke awon an gbe be awon lo n kose o ni amo aburo ya awon yi Bami 500 de ma fawon gba mi o ma fo first time be 500 gba mi o le ma te fawon ni kankan gan ri pe awon na awon na o lowo lowo on sa pade okunrin kan be to na support to ma fawon lowo to ma nse gbogbo e oni bi ta won ti jan se wole wode o sa fawon loyun o ti so je awon o fawon loyun ngba to fawon loyun tan o gbale o se gbogbo e fawon o wa so pe awon wa ni ko lo wa se ko lo ma se ni Eko ko lo ma gbojo e gbon e o wa lo gbojo egbon e leko oni bo se abando awon niyan ko se ero se pe ohun to awon ti e fe nkan loyun ohun lo mo ko sibi kan oni ba won se nku opa niyan awon na won ko pa ti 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 owo ni o ko du meji o wa sanwo ile ko ti e wa be mo ngba to ya ikan na awon iya to n gbe inu ile yen omo e so pe ohun like awon omo e kan ma wa sibe wa lo ohun like awon ohun fe fi awon awon sa gba fun awon jo se wole wode nigba to ya awon kuro ni ile yen awon lo gba le mi ni ta won gba yen awon na won sanwo e o fun lara awon o en ta won fe iyawo e mo pe o n fe awon iyawo e pa won pe ohun o gba ko fe oko ohun o ohun o gba o a fe oko mi kini kan ohun ni ohun ti gbo ohun o ni fe won mo gba to ya to po won pe en to ba ni pe ma fe ni si yi ba lo fe lomi nkan enu de si kai wo ma fe lo de yen se ohun to fe si fe ra won lo oni gba to ya won a ri pe omokunrin to n fe gan briki la ni o o fohun lowo ju ni 1000 oni twati ni 1200 ta fun eni oni ko le fun bukata ko le ko ba won gbo awon na won sanwo le ta won gbe awon na won bora awon awon na won se gbogbo e omo ta won tori e wa so pa awon fe loko gan awon so fun joko pe awon to school ma ku 15 o jo ko fa won ni 15 yen o wa so pe omo to hun gan ti awon bi fohun o ti sanwo school won sanwo school omo lomo awon sa binu o sa bi awon gba to bi awon awon pari oro yen ati seun ana ma pari oro yen awon tuba ere aniyan awon lo gba to wa je tawon pe leyi o ko ma lu asu awon danu ni awon pade okunrin mi okunrin ta awon pade yen awon jo fe ra awon koda awon to ko lo sile okunrin yen e ma so ko lo sile okunrin yen okunrin to ti mari yo fa olorun sile o oni amo won so pe ra awon atokunrin yen ko bara awon mu pe ina ni enikan omi le enikan pe so ka ta ma ma fe fun gba ti e pe ati ja awon mejo ma dogun won na won de ti retraces e na oni so awon wa kuro nbe ko ba won ja o awon ko kuro nbe ni pe ki awon ta won ko ba pa bi se na ko ba won awon kuro nbe but ohun kuro nbe ni pa se ran lowo okunrin to ti ni awo sile yen ohun he olo wa ni ohun o support awon o ba won fo ko wo le awon gba le ja ja awon ja n pe be gba to ya awon loyun fun okunrin yen o yawo e ti pa ko won fe yawo o je yawo o ba won ja yawo wa buruku sa won o da to n fa awon mo ran gbata won loyun fun bayi boye yowo niyan o ni kesi ma wa nti seun to ba pe won o fi okunrin mo a ma sunkun sohun lorun ni ohun nife ohun se gba ko ni ori bo se loyun bayi o lo yowo ni o wa ri ko to n fe elomi nigba to wa loyun lohun kesi ko to n fe elomi o sa change wa sawon oni wa odise kini kan o ninu wahala ilo yi ila ilo yi ila ilo yi ni oyun yen ti baje oye boyun yen se wa baje bayi o tun wa se daada sawon pada se lo n se daada sawon pada o tun wa se awon ni ki iri ewo lele komo nigeria gba awon kan advice awon kini kawon o se tori ko ya awon mo o ti se da sawon pada won ni ya awon ko ni oko meji pe baba awon ya o meji baba awon odun kan taba ni baba ti ya awon jo ku sira won won ni amo ya anti won ako anti awon ako bi awon won ni ile oko to wa o ti kuro ile oko bi meji bayi second bo to tun je obirin na o na ti se ti same thing ogun lo ko lo awon na tawon to wa je pa awon to wa leyin ni se bayi awon na re o awon ti bi mo kan
an bi dan to be lo nisin o tun wa tele olorogun ti se pe okun yen toju awon pe ke jo ke advice awon amo gugu en ke ba fe comment ori kini yoruba ni ke fi comment e ge bi mo se so thank you so much.